Take all to that. Lord, I want to hear you. I want to hear you. Speak to me. My coming must not be as usual. My coming today, let it bring transformation to the glory of your name. Lord, we thank you. We have come to you. Meet with us. Do what no man can do for us. Transform our lives. Let our lives bring glory to you. In Jesus' name we pray. Open your eyes. Luke chapter 5. Verse 36-39. And he spake also a parable unto them. No man putteth a piece of a new garment upon an old, if otherwise then both the new maketh a rent, and the piece that was taken out of the new agreeth not with it. And no man putteth new wine into old bottles, else the new wine will burst the bottles and be spilled, and the bottles shall perish. Verse 38. But new wine must be put into new bottles, and both are preserved. The last verse 39. No man also, having drunk old wine, straightway desireth new, for he saith, the old is better. May the Lord bless this word in our heart in Jesus' name. We are looking at the distinctiveness of the gospel from religion. We told you last week that Christ did not come to the world to inaugurate any religion. It is an unfortunate thing that the world accepted Christianity as a religion. But it's not religion, is a way of life. Christ came to show us how God expected us to live. Christi wasaye lati fi han wa kedere bi Olorun ti fe ki a gbe. And that was the reason why he recruited his disciples. His primary purpose for recruiting disciples was first that they might be with him. Now it is when you move closer to Christ, that is when you can know him better. Ni igba ti o ba sumo Kristi eniyan o gbokere niyi ka sumo ni ka mo se eni nigba na lo tun le mo Kristi digidiju. Jesus Christ wanted those disciples of his, and even now, to that we should come closer to him so I can know him better. Jesu Oluwa fe ki awon mo eyin re igba ni ati awa ti sin yi pe ki a sumo ohun ki a le mo ohun dara dara. Before Jesus came, there was a religion in the land of Palestine, even among the Israelites. Their religion is Judaism. And Judaism was inaugurated by Moses. So Moses was a great progenitor of Judaism, and that is why Moses was always and is always in the mouth of all the Jews. Moses ni oludasile esin awon Jew. As far as every bona fide Jew is concerned, they see Moses superior to Jesus. Be Moses
ni ore ju Jesu Oluwa lo. So they respected Moses than Jesus. Won wa bu ola fun Moses gan ju Jesu lo. That was why they insulted Jesus many times when he was talking with them. Tori idi eyi won ma soro alufansa si Kristi lopo igba. Now, today I want to go to the top paragraph. We are still in the preamble. If you are with your note, as you are ni ibi fara ti e ba wa pelu iwe eko yin. Now we talk about the distinctfulness of the gospel and religion from religion. An so nipa iyato to wa laarin irere ati esin. In the last paragraph, ni abala aweto gbeyin ni bi yen ni kala 5 distinctiveness of the gospel from religion. Ani awon ohun amuye marun to yato to mu ki ire yato si esin. Permit me that in your heart you draw an imaginary table to have this in a parable form. Gba mi laye ni pe ninu okan re oh, ya tabili ti o je oniga meji. That you put gospel to your left and religion to your right. Si o wa fi ire sowo otun to fi esin si iga keji ti sowo si re. Number one. Akoko. Are you with me? When we talk about distinctiveness, we are talking about the difference between gospel and religion. In town, so ni pe iyato to nbe laarin irere ati esin. Now, in the gospel, ninu irere, are you with me? The religious say, I obey, therefore I am accepted. Unless you wipe mo gboran nitori na mo di eni tewogba. But those who are in the gospel say, I am accepted, therefore I obey. Ṣùgbọ́n àwọn tó wà nínú rẹ yóò wí pé mo di ẹni ìtẹ́wọ́gbà nítorí náà mo gbọ́ràn. Please look up. Jọ wókè. Every person that practice religion. Gbogbo ẹ̀dá ènìyàn tó bá ti ń ṣe ẹ̀sìn. And permit me to be narrow it with Christianity. Jẹ́ kí n wá tọ́ sàṣà wá sí ẹ̀sìn Kristẹni. Everyone that is religious. Gbogbo ẹni tó bá ti jẹ́ ẹlẹ́sìn. They believe that they have to obey God before they are accepted. Ohun tí wọ́n gbà ni pé àwọn gbúdọ̀ kọ́kọ́ gbọ́ràn Ọlọ́run lẹ́nu kó tó di pé àwọn dẹni ìtẹ́wọ́gbà. And that is why they struggle to obey God. Torí ìdí èyí, wọ́n a máa tiraka láti gbọ́ràn Ọlọ́run lẹ́nu. Once they obey like this. Kété tí wọ́n bá ti rí pé àwọn ṣe ìgbọràn yẹn. In their mind, they feel accepted. Nínú ọkàn wọn lọ́hùn, wọ́n á wò pé yà àwọn ti dẹni ìtẹ́wọ́gbà wàyí. Now they look at themselves better than any other person that lives anyhow. Wọ́n wá wo ara wọn pé nítorí mo ti gbọ́ràn tí mo dẹni ìtẹ́wọ́gbà yìí mo sàn ju àwọn ẹlẹgbẹ́ mi lọ. But those of us who are in the gospel. Ṣùgbọ́n fún àwa tá a wà nínú ìrere. We were accepted first before we were obeyed. Àwa àkọ́kọ́ tẹ́wọ́ gbà wá ná ká tó gbọ́ràn. Our acceptance does not base on what we do, not on our moral sweat. Ìtẹ́wọ́gbà wa kò ní kó ń ṣe lórí ohun tí a ṣe, kò ń ṣe làálàá ìjẹ́ ènìyàn rere wa. This after we accepted that we now obey God. Lẹ́yìn ìgbà tí Olúwa ti gbà wá la wá gbọ́ràn Ọlọ́run lẹ́nu. You get that? Ṣé ìyẹn yé? Now number two. Ẹlẹ́ẹ̀kejì. In religion, motivation is based on fear and insecurity. Nínú ẹ̀sìn, ẹ̀rù àti àìní ààbò ni ó máa ń ti àwọn ènìyàn sí ohun gbogbo. But in the gospel, ṣùgbọ́n nínú ìrere, motivation is based on grateful joy. Kóríyá ni ayọ̀ tí ó jáde láti inú ìmoore. Now please look up. Ẹ jẹ́ gbogbo òkè. When you say the religious. Tí a bá sọ pé ẹlẹ́sìn.
They have fear and insecurity. If I don't obey God, he may kill me. Oh, ti o ma ni tin ba gbọyan solon lenu yo pa mi o. If they ask me to fast 3 days, if I don't fast, ah, hey, God may kill me. Wọ́n ní tí ọmọ ní kí n gbàwọ́ ọjọ́ mẹ́ta tí n bá ti gbà tí n sábọ́lógún ti ní ìsá ọlọ́run ó pa mí o. If the man of God say go this way, if I didn't go, God may kill me. Tí ìránṣẹ́ ọlọ́run bá ní pé lọ báyìí tí n bá lọ, ó lè yọrí sí kú ọlọ́run lè pa mí o. There is this fear, not only fear. Ẹ̀rù yìí wà kì í ṣe ẹ̀rù mímọ́. There is this insecurity. Ẹ̀rù àìláàbò yìí wà. Even if you obey the man of God, to ba ti egboran so ise Olorun le be looking and watching the face of the man of God, yo si ma wo ju onise Olorun. If the man didn't smile, ti onise Olorun o ba rerin, God didn't accept my offering. Ipe ero ebo yi o fun ebo yi o da. He has problem. Ìṣòro ti dé. But in the gospel, ṣùgbọ́n nínú ìrírí ẹ̀wẹ̀, our own motivation for obeying God, ìmúkóríyá wa láti gbọ́nà sí Ọlọ́run lẹ́nu, is based on grateful joy. Ó wá láti inú ọkàn ìmoore ni. I am always joyous to obey God because he saved me. If he doesn't save me, God does not even expect me to obey him. Ọlọ́run mo máa ń nínú dídùn sí láti gbọ́ràn sí lẹ́nu torí pé ó gbà mí là tí ò bá gbà mí là kò ti retí pé kí n gbọ́ràn sí lẹ́nu. You know I cannot obey him. Ó mọ̀ pé mi ò lè gbọ́ràn. Number 3. Ẹlẹ́ẹ̀kẹta ìwẹ̀. Are you following? Ṣé ẹ̀ ń tẹ̀lé? In religion, obedience to God is to get things from God. Nínú ẹ̀sìn, a máa ń ṣe ìgbọràn sí Ọlọ́run kí a ba lè rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. But in the gospel, ṣùgbọ́n nínú ìrere, obedience is to get God and enjoy him. A máa ń ṣe ìgbọràn láti lè rí Ọlọ́run gbámú àti láti lè máa gbádùn Ọlọ́run. Look at me. Ẹ̀jẹ̀ gbòbí. When we are carrying pọ̀npọ̀n here. Nígbà tí à ń ru pọ̀npọ̀n níbí. Some people believe that when you are working for God, àwọn kan gbàgbọ́ pé nígbà tó bá ń ṣiṣẹ́ fọlọ́run, God will do something for you. Ọlọ́run ó ṣe nǹkan kan fún ọ. Èmi akọ́lé fún Jésù, kí Jésù kọ́lé fún mi o. That is religion. Ẹ̀sìn nìyẹn. That is religion. Ẹ̀sìn nìyẹn. You know when we are carrying pọ̀npọ̀n. Nígbà tó ń ru pọ̀npọ̀n. One man told one of my sons, he said, I want to join you people. If you are doing God's work, let me also join you. Obìnrin kan wá bá ọ̀kan mú àwọn ọmọ oníṣẹ́ ọlọ́run pé èmi náà fẹ́ darapọ̀ mọ́ yín, ṣèbí iṣẹ́ ọlọ́run lẹ́ ń ṣe, ẹ jẹ́ kí èmi náà darapọ̀. My brother told me, I said, arákùnrin wa sọ fún un pé, I said, don't worry. O ní pé má ṣe yọnu màmá. So the woman now came one day. Obìnrin wa wá lọ́jọ́ kan. So we were carrying pọ̀npọ̀n. Granite from there to this place. À ń ro gráfù láti bẹ̀yẹn wá síbí. And you know here, there is no boss. Everybody is a brother. Ẹ sì mọ̀ pé níbí kò sọ́gà arákùnrin gbogbo wa àparò kan ògbóni ebè. So and this woman now came and said, he said, sir, I want to be part of what you are doing. Obìnrin wa wá ẹ dàpọ̀ mí náà fẹ́ lọ́wọ́ sí ìtẹ́ ń ṣe yìí. I said, why? Mo ní kí ló dé? He said, it is God's work. Ó ní ṣe bí iṣẹ́ Ọlọ́run ni. I want to do so I can be blessed. Òun náà fẹ́ ṣe kí náà lè dẹni ìbùkún. I said, we don't involve stranger in what we are doing. Ipe àwọn èèyàn mú àjòjì gbogbo wọnú tá a bá ń ṣe. Say, what do you mean, sir? Ó ní kí lè kí ni ẹ túbọ̀ túmọ̀ sí. Say, do you mean that if you are doing program, I cannot come? Ó ní pé ṣé ó túmọ̀ sí pé tí gbàdá máa ń ṣèpàdé mi ìlé wa ni. I said, you can come. Mo lè lè wá. But this thing, ipe iṣẹ́ yìí. You are a stranger. Àjòjì ni yín. She now said. Ó wá wí pé. Hey, sir, let me do it. Ẹ jẹ́ ń ṣe. Because after I have done it, at least you will give me something. Lẹ́yìn ìgbà tí n bá ṣe. Ṣáà ní jẹ́ ń lọ lílọ́wọ́ òfo ẹ fún mi nǹkan anumọ inú lẹ. I said, that is why I told you. Mo ní wàyí o, ìdí tí mo fi sọ fún ọ nìyẹn. We don't involve stranger in what we are doing. Mo àjòjì wọ ní ohun tá à ń ṣe. So everybody you see here. Gbogbo ẹni tẹ́ ẹ rí níbí. We are all laboring. Àwa ń ṣiṣẹ́ ni o. Because. Torí pé. God have done us well. Torí pé Ọlọ́run ti ṣe wá dáadáa. So
to your religion. Torina ninu esin. Obedience is to collect something from God. Igbọn ni pe lati gba nkan lowo Olorun. Many of you pay your tithe so that you can be blessed. Opolopo yin san ida mewa tori ke le deni ibukun. That's religion. Esin ni. You are sowing seed so that you can be blessed. Ongbin irugbin, irugbin ibukun ko le deni ibukun. No. Rara. That's what many pastors taught you. In top of all, you should not call him again. Because that's what they know. Tori n to mo niyan. That is a religion. Esin niyan. In the gospel. Ninu irere. We obey God. A ma n gboran si Olorun lenu. To get things. Ko ko se lati gba won nkan. But to get God. Sugbon lati gba Olorun. Hello. When I release what he gave to me. Ti n ba ti yanda ohun to fi fun mi. When money is not valuable to me. Iyan ni pe ti owo ba wuwo ti o mu mu laya mi. If I don't hold money. Ti n ba kowo pamo. If I release all that he gives to me. Ti mo wa tu gbogbo ohun to fi fun mi ti mo tule. It is not money that we get back. Owo ko ma gba pada. I want to let go of money. Mo fe ki owo lo so that I can have a grip on God. Ki le ri Olorun gba mu. When I have God with me. Ti n ba wa ti ni Olorun pelu mi. I will enjoy him. Ma gbadun Olorun. Do you know how we enjoy him? Ejo ba ti ma se gbadun Olorun. I enjoy him in taking care of all my bukatas. Ma wa gbadun Olorun latari wi pe yo wa ba mi se baba bukata bukata mi. No, these brothers that are very close to me. Awa arakunrin ti won sumo mi won yi. We don't send SMS to anybody that come and do God's work. I fi atejise ranse si enikeni wi pe e wa tolorun lore Olorun salai ni. One of our brothers say, sir. You cannot happen why you say, sir. You usually send text when you want to do work like this. And it was finding that I did not inform them that they should come, that there is a work in progress so that he can come and join us to do manual work. Only per man fi atejise ranse si wa ngba ba fe seru awon se bayi tori pe ko un le wa lati wa ba wa se ise owo nbe. The level where I am now. Bele ti mo wa nisin. If you are still suspecting, is Okunla a child of God really? Ti iwo ba si wa n wo ti o ti yo pe omo Olorun wa lokun ola bi. Is he really a servant of God? Se onise Olorun gan ni se pe re daju. Now I'm now asking you to come and do work. Mo wa n pe iwo to je pe o n funra si mi pe wo wa sise Olorun. Even if you are not funra si mi, if you are not suspecting me. To ba ti e funra si mi gan. So to involve you. Ki wa mu owo. In what we are doing. Ninu ta n se. Is to make you think that you are important. O lati fi han pe boya o se pataki. Oyayi. That if I don't see you. Ipe lai si o. Then I'll become cripple. Ipe awa de akurete. No. Ara o. My own obedience is to possess God. Igboran temi ni lati ri Olorun gba mu. Once I possess God. Ni kete ti n ba ti ri Olorun gba mu. I don't need to run after people. Mi o nilo lati ma leyan kaakiri. All that I need for him. Gbogbo ohun ti mo nilo fun. We come. Yo wa. So the secret of prosperity, brothers and sisters. Àṣírí ọ̀rọ̀ ẹ̀yin arákùnrin àti arábìnrin. Is to obey God, not with the expectation to get things. Láti ni o ní láti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu kò ń ṣe nírètí láti rí àwọn nǹkan gbà. Is to get God. Ṣùgbọ́n nírètí láti rí Ọlọ́run ọ̀run gbà. And enjoy him. Kí a sì gbádùn rẹ̀. Why am I am this so explicit? I want you to come out of religion. Ìdí tí mo fi ń yànnàná ọ̀rọ̀ ibà yìí ni pé mo fẹ́ kó o jáde kúrò nínú ẹ̀sìn. So I told Abba, so I know gone are the days when I used to send text, no more text. Mo ní àwọn ọjọ́ ọ̀gbà nìyẹn, ìyẹn ti kọjá lọ. You are waiting for me to come and send you a text. O wa ń dúró pé kí n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọ. It's just like if I have a son and that son is saying, I will be waiting for daddy to send me SMS if he will need me to be available.
ipe mo wa lomo kan wa ni pe mama do de daddy pe boya won afi atejise ranse si mi boya ti mama sise fun won. No, the son abide in the house. Omo gidi ma ngbe ninu ile. The father will not run after his son. Baba oni ma le omo kakiri. But the father will run after his son if himself is godless. Baba ma le omo kakiri tohun gan o ba lolong. Do you know the father of the prodigal son did not run after him? Je mo pe baba omo ni na kuna yen o sare ko sare le kakiri. There is something I need to possess. Another something. God, someone, God. Once I possess God, where I am, he will bring men from the end of the earth to where I am. That's the power of the gospel. Beloved, I'm baptizing to you again. Olufe, motun se ipolowo ifun ole kan si ko. Come into the gospel. Wa sinu irere. Obey God. Gbara si Olorun lenu. Because you are saved. Tori pe o gba ola. Obey God. Gbara si Olorun lenu. Christ died for you. Tori pe Christ ku fun o. Obey God. Gbara si Olorun lenu. For you. Cares for you. Tori pe o nse kere. Number 4. Elekerin. In religion, when things go wrong, you are angry at God and at yourself because you believe that anyone who is good deserves a comfortable life. Ninu esi, nigba ti kan ba kan a ma nkara a si ma binu nitori pe agbagbo wi pe eni ti o ba dara leto si igbe aye to tura. Please listen. You know, because you are strong, you obey God to be acceptable. Bo, nitori pe o se la o se o se akitiyan lati gboran si Olorun ko le je ni tewogba. You are obeying God so that evil will not befall you. Idi to fi gboran si Olorun ni pe ki ibi ma ba sele si o ko ba le ma ri je ko ba le ma ri mo. You are obeying God so that you can be comfortable. Oh, gboran si Olorun ko le wa ni itura. You obey God as a lady so that when you get married, you will immediately have children and your marriage will be prosperous, things will be easy for you. Oh, gboran si Olorun lenu nitori gege bi obirin wi pe ngba ti n ba gbe yawo en to gbogbo ma lo ni wele mo ki n bi mo ki n lo lowo idi to gboran si Olorun lenu. You obey God as a man so that you will not have stress in life. O gboran si Olorun lenu gege bi okunrin pe oni ni soro laye awon ire to si won asu fun agan ni ninu ijo wa pe to ba ti gbo Olorun aye ire o da yo ri wele mu wekele. So that things will just be easy. Ipe nkan o kan ma ro Olorun ni awon su knock a door like this. Ipe ti o ba ti kan ilekun eyo kan lo ti it will open. Yo si and it will be door that leads to other doors. Awon ilekun ati o ma sise awon ilekun miran ni. You believe that when you obey God, nobody should speak ill about you. Why would somebody speak evil about you? So, when things go wrong, first person you are angry at is God. What kind of God are you? That you allow this to happen to me? That's what those who are in religion does. Èyí ni àwọn tó wà nínú ẹ̀sìn máa ń ṣe. But if you are in the gospel. Tó bá wà nínú ìrere. Those of us that are in the gospel. Àwa tá a wà nínú ìrere. We don't think like that. A kì í ronú bẹ́ẹ̀. The gospel, when things go wrong, I struggle, but I know all my punishment fell on Jesus, and that God will care for me as a father in my trial. Ninu ere wa yi nigba ti nkan ba kan ma gbiyanju ṣugbọn sibe mo mọ daju wi pe gbogbo ijiya mi ni Jesu ti je ati wi pe Olorun yo boju to mi gege bi baba ninu iyiriwo mi. Now,
things normally go wrong. Things don't work the way we plan. Bi ate eto ta se le nkan o kin sise be lopolopo igba. But when it happens like that, ṣùgbọ́n nígbà tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, when the desirable is not available, nígbà tí ohun tí ọkàn rẹ ń fẹ́ tí ò bá sí lárọ̀ọ́wọ́ tó, when you desire greatness but you are downcasted, nígbà tí o bá ń retí ìgbéga ṣùgbọ́n tí ó dàbí pé a rẹ̀ ọ́ sílẹ̀, when you are expecting promotion, nígbà tó ń retí ìgbéga ìgbésókè, and but you are demoted, ṣùgbọ́n a rẹ̀ ọ́ sílẹ̀ ni, when you are serving God with all of your heart, nígbà tó ń ṣe Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ, with perfect heart as it were, pẹ̀lú ọkàn pípé bó ti rí ni, things are not getting better, ṣùgbọ́n bó jẹ́ pé àwọn nǹkan ò máa lọ mọ́nàmọ́ná fún ọ, for us in the gospel, fún àwa tí a wà ní ìrere, really we struggle, lóòótọ́ a ó gbìyànjú, but we will not pray amiss, ṣùgbọ́n a ò ní gbàdúrà gbàdà, we will not think amiss, a ò ní ṣinúrò, I will not say, oh, it is because of that sin that I committed that God, and I confess, and it's like God wants me to suffer for it. Mi ní rò pé bóyá torí ẹ̀ṣẹ̀ tí mo dá mo sì ti tẹ́wọ́ rẹ, ṣùgbọ́n dàbí Ọlọ́run fẹ́ kí n jìyà rẹ̀, no, rara, all the punishment for our sins Jesus had borne on the cross, gbogbo ìyà ẹ̀ṣẹ̀ wa ni Jésù ti jẹ lórí igi àgbélébùú, so we don't think that way, kí n ronú báyẹn o, and what we say is that, ohun tí a máa ń wí ni pé, God knows about it, ipe Ọlọ́run mọ̀ nípa rẹ̀, he care for us, ó ń ṣètọ́jú wa, he is our father, ó ní bàbá wa, even when in trying time, ní àsìkò ìdánwò, difficult time, ní àsìkò tó le, we know that God is our father, a mọ̀ pé Ọlọ́run jẹ́ bàbá fún wa. Now do you see the mind, the mindset of the religious and those who are the gospeler, you know, it's what an opposite. Ṣé ẹ wá rí pé ọkàn àwọn ẹlẹ́sìn àti ọkàn àwọn oní ìrere ó tako ra wọn. Number 5. Ẹlẹ́ẹ̀karùn-ún. In religion, when you are criticized, you are furious or devastated because you think that you are a good person. Nínú ẹ̀sìn, nígbà tí a bá ṣe àríwísí sí ọ, inú á bí ọ, tàbí kí o ní ìrẹ̀wẹ̀sì nítorí wípé o rò wípé ènìyàn rere ni ọ. Now let me come home. Jẹ́ ń wá sílé. Do you know your following Jesus in discipleship can turn to religion? Ṣé ó wá lè yí ọ pé títẹ̀lé Kristi nínú ìsọnidọmọlẹ́yìn ó lè yọrí sí ẹ̀sìn? Your being a servant of God, jíjẹ́ oníṣẹ́ Ọlọ́run, your coming to at his feet, your comportment to live as Jesus lived, wíwá sí ẹsẹ̀ rẹ̀ àti pípa ara rẹ̀ mọ́ láti gbé bí Kristi ti ń gbé, you want people to celebrate, o fẹ́ kí àwọn ènìyàn kó máa bu ọlá fún ọ, but when you are criticized, nígbà tí a bá wá ṣàríwísí sí ọ, you are devastated, inú a bí ọ, ìrẹ̀wẹ̀sì a mú ọ. Now what honor if you call me a man of God, what is that to me? Ẹ dákun ẹjọ́, èrè wo ló wà nínú pé tẹ bá pè mí ló ń ṣe Ọlọ́run? Èrè wo, ọlá wo ló mú wá fún mi náà? If you tell me, I say, no, that man is not a man of God. Bàbá mi pé ọkùnrin yẹn ṣe ìrìnàjò Ọlọ́run. If what I am doing is religion, tó bá jẹ́ pé ohun tí mò ń ṣe jẹ́ ẹ̀sìn, because I had already think that I'm a good person, torí màá ti rò lọ́kàn mi pé ènìyàn rere ni mí, so I want you to celebrate me that way, màá dẹ̀ fẹ́ kí ẹ bọ́lá fún mi bẹ́ẹ̀, so when you criticize me, I'll be furious, nígbà tí ẹ bá wá ṣe àríwísí mi, inú á bí mi, and you know when you are furious, you are devastated, nígbà tí inú bá sì ti bí ọ, dandan ni ìrẹ̀wẹ̀sì á wọlé wá, bá ti ṣètò yìí náà ẹ mọ yìí wá, that's religion, ẹ̀sìn nìyẹn. Sometimes the person that criticizes you is your spouse. Ìgbà mìíràn, ẹni ń ṣàríwísí ọ yìí ìyàwó rẹ ni. Say, since you have been following Okun Ọlá. Ipe àjọ yẹn ti ń tẹ̀lé Okun Ọlá. Why are you like this? Wèrè orin yóò sàn náà. Kí ló ń tẹ fún wa rí báyìí?
and immediately your countenance fell. Lese kese oju ro yipada. I say, what do you mean? Pe kilo mi. Emi lo ko e. Olorun mi le ko to fun ko to fun fun. Okay. Your discipleship had turned to religion. Isonidomo eyin ti wa sinu esin. Because you are thinking that you are a good person. Tori o ro pe yan daada ni o. Please stop expecting people to commend you. Ejo edekun ati ma reti yin lowo eniyan. You know, is another height in spiritual work that you have to attain. Ipele miran ni nini rin ajo emi to gbudo de nibi ti wa ti ku to si ni reti yin eniyan. That you will die as it were to human commendation. Ipe iye eniyan ni wo olori. Do you know if I want, if I don't want to be criticized by you? Emma, tin ba fe ki e sari mi sisi mi. Even when God speaks to me, nigba t'Olorun ba ba mi so, the first thing I will think is that what will human being say? Oh, ti mama ro ni pe kini awon eniyan o wi. In religion, you are, the first consideration is human being. Ninu esin awon ti a ma koko kiyesi ta oko ro pe kini wa wi o le niyan. You that we didn't come together. Iwota ajo waye kana. And we are not going to go at the same time. Ah, si ni jolo ngba kana. Probably our destination is not the same. O le se se ibi ta jo nlo le ma papo. So why will I allow your judgment, your opinion to form my stand with God? Ki lo de ti ma fi wa gba ki oro ti e tabi idajo e ko wa lodi won lori iduro mi waju Olorun. Why will I allow your opinion about me to differ statement? Ki lo de ti ma fi wa gba ki eronu ti e ko mu irewesi ba okan mi. You know, in religion you will not only be devastated, threats to that self image must be destroyed at all cost. Inu abiwa si gbogbo awon oro buruku yen ta si fe parun ni gbogbo ona kan na. But in the gospel, when I am criticized, I struggle. But it's not essential for me to think of myself as a good person. Ṣùgbọ́n kò ní ṣe dandan fún mi láti rí ara mi gẹ́gẹ́ bí ènìyàn rere. My identity is not built on my record or performance but on Christ. Ẹni tí mo jẹ́ kò dúró lé lórí àkọsílẹ̀ ayé mi ṣùgbọ́n lórí Kristi. Hallelujah. Hallelujah. I pray you understand that. Àdúrà mi ni pé kò yìí kò yí ọ. That who I am with God, ẹni tí mo jẹ́ pẹ̀lú Ọlọ́run, is not based on my performance. Kò dúró lórí ohun tí mo ń ṣe. Now, do you know the difference between reputation and character? Ṣé ẹ mọ ìyàtọ̀ láàrin òkìkí àti ìwà? Now, the reputation of a man comes on account of what he does. Òkìkí ènìyàn máa ń wáyé látàrí ohun tí irú ènìyàn ṣe. But the character of a man with God is not about what he's doing now, it's about his future. Ìwà ènìyàn pẹ̀lú Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú ohun tẹ́nìyàn ń ṣe lọ́wọ́lọ́wọ́ bí ó ṣe ohun tí yóò jẹ́ lọ́jọ́ ọ̀la. Please, are you with me? Ṣé ẹ wà pẹ̀lú wa? Now, in the gospel, ninu irere, we are also criticized. Ama n ṣe ariwisi si wa. In fact, you shall be criticized. Lotito ati lododo, a o ṣe ariwisi si o. The criticism of men has nothing to do with your identity with God. Ariwisi awon eniyan ko ni o ṣe pẹlu bi o ti ri pẹlu Ọlọ́run. I pray that you understand that God does not think the way human beings think. Àdúrà mi ni pé kò yẹ kó yọ ọpọlọ òun ìrònú bẹ́ẹ̀ nìyẹn ti ń ronú. You know, when we come into Christ, nígbà tí a wá wá sí in Galatians 2:19-20, I think in message he said, your opinion or my opinion, it does not count. Nínú Galatians orí kejì nínú ẹ̀dá mẹ́sẹ̀ ó ní pé èrò ti àti èrò tèmi kò nítumọ̀. The truth of the matter is that Christ died for me.
Otito oro be ni pe Christi ku fun mi. And I died with him. Emi na si ku pelu re. I am in him. Mo wa ninu re. And because I am in him, tori pe mo wa ninu e, my righteousness has nothing to do. Ododo mi o ni nkun se. My righteousness has no, it has no meaning. Ewo ko ti e nituma. The righteousness I have, ododo ti mo ni wa yi, I did not work for it. Mi o sise fun. It was imputed to me. Agbe si mi ninu ni. It was a gift. Ebony. So anytime I walk, whatever I do, since I am in Christ, it is the righteousness of God in Christ Jesus. That's my identity. So if you are not complaining about me, and you know your complaint about anybody is on your mental judgment. And your mental thinking is finitude. Finitude. You know little. And for you to judge, and I beg of you, it's better for you to stop judging so that you will not find your life in a terrible mess. Ironu opolo wa o kere ni ye lopolopo fun lati ma se idajo eniyan mo bi o dekun ati ma gberu igbe aye be ko ma ba ba re ninu ijakule. Because by your thinking you are not holistic, and you will never be holistic on issues. Ni tori latari ironu opolo re oh, ni le se ore yen finifini ko le wo finifini o si le wo finifini tori ronu opolo ti cannot know the length, the breadth, the width, the height of any person. Oh, le ma ibu oro ati oto ati osi oro enikan. You can only judge by your own perception. Oh, kan le se idajo latari bo ti woye. Permit me to deflate your pride of your brilliancy. Do you know you have a distorted mind? You know when those of you who used to have car, when one of your tires twisted, when you are seeing it, you don't know. It is when, at times when you are on emotion like 2010, you might not get 10-20. That's when you begin to see that your car begin to dance, because one of the tires twisted. Now when you have a distorted mindset, you will never think straight. Stop judging. Dekun ati ma se dajo. Even if you have a renewed mind, property e je pe o ni okan ti ati sodo tun gan, is still finitude. Oh, o si kere. Being born again does not give us the mind of womanly science. Pe ade atunbi ko fun wa ni okan. You cannot know all things. Oh, le mongbogbo. Bo jari na ju be lo. No, you cannot. You cannot. Oh, le mongbogbo. God does not give any man that grace. Olorun o fi ori ofe yen fun enikeni. You can't seek God to possess homini science mind. Oh, le wa Olorun lati ni okan to mongbogbo. What am I saying? Kini mo so? I'm just planning to let you in to being the gospel. Mo kan fe ko wa ninu irere. So when you are criticized, nigba ti a ba wa se ajo, you are not religious. To ba si ninu esin, you just know this person that is talking has a twisted mindset. Wa ka mo pe ni tin soro yi o ni okan to lopo. So why will I fight? Kilo de ti ma wa ja? Why will I be depressed? Can I leave that with you? Now let's come to the impossibility of mixing the gospel with religion. The
new cloth cannot patch with the old. A le fi ewo tuntun le ogbologbo. The new wine cannot be put into old bottle. A le fi wine tuntun sinu ogbologbo. That is the impossibility of mixing the gospel with religion. Eyi ni ko sese fifi esin. Now the cloth speaks of righteousness. The old cloth is self-righteousness. And God called that in Isaiah 64:6, fill the rags. And that is the righteousness you earn by keeping laws. So when you keep the laws, you appear before people that you are good. That also makes you proud. That you are not like other people. What self-righteousness does for you, it segregates you from others. It causes you to begin to discriminate. Oh, my shelleya meya. That's what religion does. That is self-righteousness. It makes you to practice sectionalism. Want to say, no, I don't belong to them again. I'm not interested in that again. It is self-righteousness that can be polluted by others. But the righteousness of God in Christ Jesus, nobody can pollute it. The righteousness of God in Christ can fellowship with sinners and yet remain righteous. The righteousness of God in Christ can fellowship in a dead church, and that man or that woman will not become dead soul. Let me tell you, when they preach to you and said, give your life to Christ, make sure you are going to Bible believing church. No, Jesus never preached that. His apostles never preached that. That is also religion. That unfortunate thing that happened to you when you say you gave your life to Christ, you are only introduced to religion. If you are really saved, Jesus is the shepherd, the good shepherd. Jesus only olusoagutan rere. He will lead you. Yo daddy, where the pastor is green. Nibiti papa oko ti tutu. He said he has just converted, and we need to show him. I say bagboni asibodo fi han. I'm not saying it is. You should not show him. By showing Christ, not religion. Mio, nikpe ke mafi han, shukbe fi Christi han, e mafi esi han. You, when you are with self-righteousness, nipa to baba pelu ododo ara eni, you look down on others. Oh, ma fodu tembe lu awon eni. You are not as pious as you are. Ti won je lesin bi ti e. You are not pious. Won je lesin. You know why this woman just talk anyhow? Mi mo bo beni se nsoro ba yen. Look at this one. Look at her. She wore trousers for her girl's child. Oh, I wore shoes to find my baby. Ah, but what is bad? Then she see another one. Look at this one. What you mean now? You two are willing now. Look at the gown that she wore. She can't bend down now. If she bend down, we'd see the bra. But go, come here. Balance. If I balance, I will go near. Lama, we buy. You wanna call me blues? Yeah. It is not you, it's just that you are just unfortunate. You are unfortunate because you are carrying self-righteousness.
He only came to meeting, to watch, to look, to judge. Oh, what's it bad? Lati wo, lati se dajo awon eniyan. Anti yan lo yaring. Look at this one. I don't know what they say they are doing. They say they are doing discipleship. Is this also discipleship? Is this also discipleship? It's on the Malayini. Yeah. Look at this one. Look at their boys. Attachment yen ga toro mi subo ti wa. That's religion. Esin ni. I'm telling you the truth. O to la nso fun yin. Go and check Jesus. Jesus never did that. Hello, wo Jesus, Jesus o se be. Even when Jesus sees sinners, he loves them. Nigba ti Jesus gan ba re lese a fe ran won. Want to fellowship with them. A fe ba won ni ajosepo. He saw Matthew where he was doing his biribiri business. Ori Matthew agbowo de ni bi o tin lu jibiti mara won. And he loved him. O se fe na re. Yeah, I would like to be in your house today. Only my fellow Vasili alone. Matthew, do you mean, sir? Only we say yes, Levi, I'm talking to you. You want Mumbasoro? Do you mean it? Is that actually, I will wait until you close. Okay, lo to. Ko to, ma adro di oti to fi pari. Oba mu joko. And he waited. O si joko ti? Until Matthew signed out. Matthew fi buwolu we. That I finished the day's work. He said, how do we go from here, sir? Say, you will lead me, I don't know your answer. Let's go. And off they went. I said, we are eating. Angel. And you know, Matthew. Matthew. Do you know the meaning of Matthew? Say, Motuma Matthew. Matthew means gift. Matthew, Tuma, see, Ebo. Even though why he was a sinner. In fact, what business. He was given to others. So when Jesus was following to the house, all the tax collectors followed him. And they sat. And they were just wondering. What manner of man is Jesus? Hallelujah. What manner of man is Jesus? Hallelujah. Somebody say, this man, will he really eat with us? But can we pray so quickly go by our job, sir? They have banned us from the temple. We must not come to the temple. Will he eat? And another one say, yes, I think. I don't believe in me. Let's just be looking. Let's just be looking. I know Matthew was cooking. Matthew sincere. And he set the table. And Jesus was eating and dining with them, and they were playing together. Jesus simba won je, o simba won mo, won si jo nsere papo. Now, if it were to be Pharisee, to ba je awon Pharisee ni. You know what they do? E mo ti won se wa yi. Jesus ate with him. Jesus baje. And with all of them. Pelu gbogbo won. He said, Matthew. Only Matthew. I came for your sake. Pe tori ti e mo se wa. I love you. Only mo fe o. Follow me. Tele mi. He didn't say the money you stole last year. Ko ni pe Matthew owo to ji lo odun to lo. Go and refund it. Pe lo da pada o. That's the gospel. If you have believed the gospel, that's the way you will live. There was one man who was a righteous man, and he descended from Jerusalem to Jericho. You know, when the Bible says he went down. Ọkùnrin kan wà tó dé olódodo tó sọ̀kalẹ̀ láti Jerusalem wá sí Jericho. Àwọn ẹbí ni pé ó sì sọ̀kalẹ̀. Àwọn ẹni descended down. Ní sí sọ̀kalẹ̀ rẹ̀ yẹn. Arm robbers, demons. Àwọn olè, àwọn ẹ̀mí òkùnkùn. They lay
laid grip on him. His garment of glory was torn. So go there afire. They didn't leave him like that. Oh, feel the bell. They wounded him. What's jealousy? Collected all that he has. Every endowment of grace was scattered away. Bobo is surrounded of a color. Do you know? A priest. Was it a priest that was first passed through that place? Was it a Levite? It was a priest first. Alufa loko koja. And when that one saw it, nigba ta alufa yen ri. I cannot touch. Mi o le fowo kan o. I am holy, Lord, you know. Mo je mi ma Olorun o ma. I cannot touch the Buddha that descend from Jerusalem. Mi o le fowo kan alakunrin yen to so kale. If he had remained in the counsel of God, that would be do sinu fi o. This will not happen to him. E yo ni sele. I will not be part of his fall. Yo ni jara isubu e. E je o di ese elese la. And he was going like that. O den lo be. And another Levite came. And omo le fi mi tu wa. That one say so let me look at his face. I know him. Only mama. He has taught me once upon a time. O ti ko mi ngba kan ri. Why did it happen to him? Ki lo de te ifi sele si? If I touch him now. Tin ba fowo kan ni si. Kia kia o be se soro. Religion. Esin. The Samaritan. Ara Samaria. You know the Samaritan? Se ma won Samaria. The Samaritan are the mixed Jews. I want me a adapo Jew that the Jews will never eat with. See, I want Jew ni badjem. When this one saw him, ni bati eleiri. He went close to him. Oh Lord, oh suma. Identify with him in his wahala. Oh wa ba pini no isoro. That's the one that was in the gospel. Iyi lo wa ninu irere. Carry him. Ogbe. Putting on his horse. Ogbe sori ketekete re. And he ran to the hospital. O wa sare lo sile iwosan. He paid the bill. O sanwo itoju e. Said if you still need extra pay. O ni ti e ba tun nilo owo miran si. I will come. Ma wa. And my Lord Jesus asked, among these three, who is his brother? Jesus Oluwa wa bere pe laarin awon meta ita ni arakunrin e. This quit religion. Jo dekun esin. Rest your feet, let's pray. Dide lori ese je ka gbadura. Close your eyes. Di oju e. It is dangerous for you to continue religion. Ohun to lewu ni fun lati tesiwaju ninu esin. It's dangerous. O lewu. I don't know if God has spoken to you. Mi mo Oluwa ba ti ba soro. I don't know if you have seen that you are not yet in the gospel. Mi mo bo ti ri pe o ti sinu ni rere. Can you beg God and say, Lord? O wa le bi Olorun ko so pe Oluwa. Mercy, Lord. Anu Oluwa. Show me mercy. Fi anu fun mi. Show me mercy. Fi anu fun mi. Show me mercy, Lord. Fi anu fun mi. O si sanu fun okan mi. If you die in religion, you are going to hell. Bi o ba ku sinu esin Olorun apadi. You are not different from people who practice Islam. Oh, yato sawon tin se esin Muslimi. You are not practicing from those who do Hinduism. Oh, yato sawon tin se esin esin awon ara India. You are not different from those who worship Ifa. Oh, yato sawon tin se Ifa. Lord. Wa. Now I know. Nisin ni momo. I'm not yet in the gospel. Pray sincerely. Gbadura ni toto. Pray sincerely. We cannot mix it. You cannot mix it. Ale dapapo. You cannot mix it. Ale se adapo e. Something will expose you that you are not in the gospel. Nkan kan o tu asiri e po si rere. Many people that preach the gospel, they are yet to be in the gospel. Opolopo ti wa sin re sibe won o ti sinu rere. Lord, I need your mercy.
Oluwa mo nilo anu e. The gospel is bring to us God's righteousness, not our own righteousness. Inre omu ododo Olorun wa ko nse ododo ara wa. Lord, show me mercy. Oluwa faanu eyan fun mi. Show me mercy. Faanu re eyan fun mi. Show me mercy, Lord. Fi anu eyan fun mi. Thank you, Father. Adupo baba. In Jesus' name we pray. Ni oruko Jesu lagbadura. Lord, we thank you for what you have done. Oluwa dupe fun ti o se o. This little contribution that you have brought to us. Holy Spirit. Baba mimo. May you water this in our hearts. Oluwa bomi ni eyi ninu okan wa. Holy Spirit, may you bring more light into our spirits. Oluwa mu imole wa sinu okan wa. Thank you, dear Lord. Adupo baba. Glory be to your name. Ogo ni foruko mimo re. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura.